Àbèní. Àbèní ló pẹ̀lú òfìdá lálẹ́ gàràrà. Àwọn Àbèní a máa dá lẹ́dàá. Wọ́n a máa sunwọ̀n léèyàn. Àwọn Àbèní dá léèyàn o. Ṣùgbọ́n wọn ò fẹ́ yàn jẹ. Wọn ò fẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn. Wọn ò fẹ́ kẹ́nikẹ́ni ó bà tèèyàn jẹ́. Ṣé ẹ rí i? Àwọn Àbèní, àwọn gangan ló yẹ ká máa pè ní abóníreyọ̀. Àwọn gangan ló yẹ ká máa pè ní abóníjójó, àbáláyọ̀yọ̀. Àwọn Àbèní ò kí ń bínú ẹni. Wọn à kí ń bínú èèyàn. Tán bá rẹ́ni tó ń dáa fún, inú wọn a máa dùn. Ayọ̀ wọn náà ó sì máa kún ni. Àwọn Àbèní, wọ́n rẹwà o. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹyinjú wọn báyìí, òun gangan lẹwà wọn. Àwọn Àbèní dá léèyàn. Àmọ́ àìgbàgbẹ̀rẹ̀ wọn, òun ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa pè wọ́n ní Àbèní agbọ́n, Àbèní oyin. Ìwọ tó o bá súnmọ́ àwọn Àbèní, o mọ̀ wípé oyin tí wọ́n jẹ́, ò kì í ṣe oyin tí máa ta ni. Oyin tí máa gbádùn fún èèyàn ni. Àbèní ẹdùn, ẹni tá a bẹ̀ ká tó ní ni. Ẹni tí bá wọn fi yín ṣàkọ, ẹ jẹ́ kó yé onítọ̀hún wípé àìnílàákàyè tó òun ní dààmú wọn, nítorí wípé ẹni tá a rawọ́ rasẹ̀ fún, tá a bẹ̀ ká tó ní nìyí. Ẹ̀yin Àbèní, ẹ dáa púpọ̀ jù, ẹ sùn lóbìnrin.